bóyá mo pè é fún ẹ máa lọ. Atọ́kùn èmi ló kọ́ ọ. Nígbà ìṣètò ní ìlú Èkó, arábìnrin kan jáde, ó jà fẹ́tọ̀ rẹ̀. Atọ́kùn èmi ló kàn. Ẹgbẹ́ kìíní wá. Ó dà ìbéèrè yẹn náà ló máa bèrè lọ́wọ́ àbí. Yàtọ̀ sí oúnjẹ téèyàn máa ń jẹ, ẹ fún mi ní ìkọ̀nù mẹ́wàá téèyàn tún lè jẹ yàtọ̀ sí oúnjẹ. A máa ń jẹ gbèsè. Ẹ lè jẹ gbèsè. A máa ń joyè. Ṣé oyè wo ti méjì? A máa ń jẹ ìkíní. Oúnjẹ nìyẹn. Ó ti mẹ́ta. Tó bá ti pèsè tó kọ̀ wá jẹ́ mímọ́. Bóyá ó ti mẹ́ta. A máa ń jẹ àmì. Mo ń bá atọ́kùn. Mo ń bá atọ́kùn. Ẹ fún mi ní ìdajì. Ẹ lè jowú. A máa ń jowú. Mo fún yín níyẹn ni o. Bẹ́ẹ̀. Dálè, a máa ń jẹun. A máa ń jẹun. Ìfọ̀mọ́ nígbà tó kéèyàn jẹun. Sọ́jú pé A fún mi ní ìdajì atọ́kùn. Ẹ máa ń àwọn èèyàn lọ́wọ́ lórí ètò yìí. Atọ́kùn ẹja bọ̀. ó dà èèyàn lè jẹ̀yà. Èèyàn lè jẹ ìyà. Àṣẹwọ̀n atọ́kùn èèyàn lè jẹ ìyà. Ó dà yóò máa fi lẹ́gbẹ̀rún lọ́nà òru. Torí wọ́n gbìyànjú díẹ̀, ẹgbẹ̀rún lọ́nà òru ìyẹn náà tó. Lẹ́yìn máa sanwó nínú owó náà. Fi síbẹ̀. Ẹyẹ ọjọ́ ti dá ẹgbẹ́ ẹgbẹ́ sísè máa fi lẹ́gbẹ̀rún lọ́nà òru.